awon oluma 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 ninu esin islam ta n gbo pe won ku lotun losi lenu jo meta yi bayi won sise gidigidi fesin islam onikaluku won gbiyanju lati mu ki agboye esin islam o de ti awon eyan olu eleda adakun ba ya fi won olu eleda adakun ba ya fi won olu eleda ba wa seku nisimi fun won da ti won se ninu esin islam yi bayi iwo olu eleda wa ba wa se dada fa won na ninu sare won olu eleda ma je kun ri paju olu eleda ma je kun ri damu olu eleda wa se ti won ni dada eyin ti kaluku fi sile olu adakun ma baje olu ama seru ba won ma seru ba won ni ti won fi sile olu eleda ko je ka atunbotan ti wa na da olu akoje ka tubotan wa da gbogbo wa ta ba wa laye olu ase wa ku lori islam gbogbo jo ta ba ku olu agbemi wa lori al iman se wa lo mal janna abi olu eleda wa ko ma se se wa lo lori ibu ko ma je ko lori ibu otara ti wa jade atawon ni ta wa na tara won jade olori re ni ko lo se gbogbo wa abi allah fun gbogbo awon ma ya wa ninu islam ni gbogbo origun mererin aye ko lo eleda wa ko fi wa mana lo sidi ka mo tutesin wa dada ko se wa lokan ninu awon eni ti won ni fesin won won so di nkan awada awon oku muslimi ta won ti ku ti won ku lori pe won jo si fun allah ti ti won fi ku won se tele ta nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam abulu eleda ko ba forijin won abulu eleda ko ba ke won ko ba ge won awon oluma oluma dadaju orisi oro mi o tun benu ta won oluma so nipa ayebo ina ni won ko awon to semi nile aye ni were awon eni to se pe gbogbo gbesi aye won won fi wa nipo eni ti opolo re daru aba awon eni to se pe gbogbo gbesi aye won won fi wa nipo eni tin se dadan dedin aba awon eni to se pe won ku ni kekeke aba awon eni to se pe won ku laditi abi eni ti esin islam ba larugbo ti o ni la kaima abi eni to pe bi to wa nile aye ko gbon nipa islam ri awon kan ninu awon olumesin islam won so pa le janna ni won lo nitori pe won oni fi aje won oluwa na lo so pe won ma kunna mu'adhibina hatta nab'atha rasula awon jani ti ma fi aje yen saju ka to gbe ranse dide lo ba awon eleya aran ranse si won ri bawo la se fi aje won ta ba lo fi aje won pinrin eleya so wa da labosi oluwa ki si salabosi wa ma rabbuka bi dhallamin lil 'abid tori di eleyi awon so pe won lo aljanna tarata ni nigbati awon kan ninu awon oluma won ni gbogbo awon ni ta daruko won ma be labe pe won se dan ofun won to ba di lola gbende alqiyam oro yi pe ojo gbende ko si nkan tojo idanwo nibe kaluku lo gbe san to gbele aye se ni ko ba je dada ko ba si jaida awon eri to wa fi han ko to si da won eri to munadoko to fese rin le to fi han pe awon won yi atomade ni ati were ni ati dadan dedin ni aditi ni tabi baba arugbo abeni ti o ti agbo nipa islam rara baba arugbo ta nso nke se to mo npa islam tin se islam o arugbo tin fi ti gbigbo se kewo ko won man ten so ten pe ni islam so awon eleyi awon ti won idanwo ni won se fun won lola gbende alqiyam oro yi lo dogbaju ninu oro awon oluma tori e a so ma ike to made kekere ba ti kuta iku aljanna ni lo a so be ma nta nso ni isin ni pe won se dan o fun won jo gbende alqiyam eni to si semi lati jo ton ti bi to fi ku ko ba jogorun odun lo se o se ni were ni won se dan o fun to ba di jo gbende alqiyam yato si eni to e pe o ni lakai titi to fi balaga o tun ni lakai leyin gba to ti balaga eyin re ni nkan se bi ka pe to fi pomo ogbon odun leyin o ni lakai ogbon odun to tun wa lo leyin re o lo lori pe lakai ti daru eleyin ko ni won soro re loni sere ni to ni lakai won lati gba tan ti bi to fi pogbon odun isiro ti won se fun lojo gbendal qiyama yo da lori kin lo se lati jo to ti balaga titi to fi yawere aman to se ngba to yawere allah oni bi tori e lo se je pe eni to wa laye loni to gbadun ma joko tetere ma tan re danu ma joko tetere ma tan re danu o man to le sele si olola
nkan ma sele sawon eyan tin kon sele si to ba mu lakai lo owo eto se titi di ojo tin kan si ohun o to lati se siro fun ki an ni to fe so fun Allah ki lo fe so po do lowo ko to fi sesin tori e oni to rira re leni to gbadun mo fasiko sofo mo fasiko rare awon eni te ri ti won be ni popori won darun opolopo won won bi won won wa pelu lakai won ko ti pe ko ti jina telomi yawere to ba ke bi o se kunu owo n to se dijo to yawere un ina ni won fi se siro fun lati jo to ti balaga dijo to yawere ina won fi se siro fun kale ba sori re jama a gbodo fe sin wa sere oni lari aman to le sele lola ko lu akoje ki dada o ma sele si wa tori e oroju tete sesin oraye tete sesin matara re danu tori pe titi doni yi ogbadun o si ti balaga to jo meta e to tumo si pe beyan ba ku oro kini kan se mi leyin re ko sele to fi le se kewo nitori pe lu a ti lo lara digba teyan si se teyan fi wa le janna iwo lo kuna lati se be ta lo wa fe fi esun kan ta lo fe benu atelu te ba sori ara re tori awon luma to po gege bi abul hasan al ash'ari eno tira awon maqalat al islamiyin wani eleyi loro awon ahli sunnati wal jamaa ipe won se dan o fun anjo agwende benani ari al imam al baihaqi ina loro ta wona so abdul haq al ishbili ona loro ta wona so الإمام ابن حزم قلنا له رتا وناسا الإمام ابن تيمية قلنا له رتا وناسا الإمام ابن القيم قلنا له رتا وناسا الإمام ابن كثير قلنا له رتا وناسا ابن حجر العسقلاني قلنا له رتا وناسا الإمام محمد الأمين الشنقيطي قلنا له رتا وناسا أول ما إسلامي وني بوقوا تنبا في الكوبة تقول لامدي aboku ni were abi eni to se pe lati do won ti bi were na loku eni to semi laarin anabi kan ti lo anabi mi o ti de bakana eni to ye pe arugbo kujo kujo lo wa ti oro islam fi wa ba oni la kaima gbogbo won se dan o fun wa ni o to ba ti jo gbe ndal qiyam ati titi ogboro ri laye re ti o ti e man kankan ti won pe ni islam won se dan o fun na to ba ti jo gbe ndal qiyam awa to se pa wa gbadun alhamdulillah gbogbo awon adanwo yi oluwa ofi se wa awa o bukata adanwo njo gbende o tori won ti ran iranse si wa o iranse si jise laje pe nto ka bi awa lere ni pe egbo abe egbo se tele abe tele wala nasalanna alladhina ursila ilaihim wala nasalanna almursali oluwa ni mo bura awon ni ta ranse se abi won lere mo tu bura pipe atun bi awon ranse na lere tori e atawa atawon anabi gbogbo anu won bi lere o bi anabi lere ko jeri le wa lori wa kayfa idha ji'na min kulli ummatin bi shahidin wa ji'na bika ala haula shahida ngba ta ba gbe eleri kokan dide ninu aloma kokan ta wa gbe won na dide leleri lori aloma re oluwa bi anabi lere wallahi anabi jise la je pe emi ati eloku si lowo bayi nta gbo pa anabi son ise ta gbo pa anabi jeun ihawo la ko si tan benu eni tin sesin lododo ni aba benu eni tin tara re danu to pada soribu nitori pe to ba se to gbo iwo lo sori re to ba ko lati gbo iwo lo kabama won si ti wi to won ti salaye fun wa to aye ki wa na ko ti duro giri ko sara ko sa ni di esin Allah o ti ya ko tojo meta to ti wa be sugbon owo ere hehe to fi mesin o to ge o magba ti ko de wa bo iwo la wa wi kan oluwa o se ola diti o lawa wi kan ko mo polo re daru o lawa wi kan ta pe en anabi isa ti lo anabi muhammad sallallahu alaihi wasallam ko eti de ni mo ku o lawa wi
olu osisi ole ni to kun kekere ki wa la wa wi re kini dero re fe so ka poju mesin wa ka moju tesin wa esikese nkan wa da esikese nkan fe topolopo so esin da wa da ton so di nkan fe esikese kese nkan to se pa mo so pe bo wu mi ma se to ba se iwo lo so rire to ba se oribun re ti e nitori to ba ko lati se ona osi fun to le gba lo wallahi ko se fun baba nla ko e ka to pe wo eni to sesin gan eni to sesin gan runba nijo gbe ndal qiyam ka to wa pe ko kese kun ti ma kese o on fi ti e ko ba won mi baba ni o ninu ile re fa awon ma re oko ni o fun yawo re omo ni o fun baba re so mo pe ti e o le fi ko ba gugu awon eyan yi ti o ba koju mesin to moju tesin dada o daju pa awon ma re na won jo ma dada won moju tesin ni nitori iroyin pe won ni baba won iyawo e yo ti tori ti e na ko di mesin yo moju tesin nitori pe wo lo ko re bi o ti e sin kankan o le ko banu je ba nipa ko le danu bi o je tori ti Allah yo sin Allah nitori ko ma ba le danu be na ni o le fi ti e na ko ba baba re nitori pe iwo gbo omo omo nipa esin ododo yin sugbon iwo gan to n salaye re fun wa to n so fun wa ninu nto omo iwo gbo o moju to wọ́n ma sọ pé ìwọ náà tó ń sọ fún wa náà bó la rí tó ń se bó la rí tó ń se nígbà tí wọn náà ti kakún ó túmọ̀ sí pé kìí se ń ta lè kakún nù torí ẹ oníkálukú akọ máa ronú jọ tí ó kú kura rẹ nìkan nù sáré gbogbo àwọn ọrẹ òfò ọrẹ àdánù àwọn ẹni tí ń kí ọláyà kọ máa se bàjẹ kọ máa se ránù wọlá ò ní rí wọn ò ní rí wọn kọmọ wo ti o sele lẹyin ku re won pẹyin dani won pẹyin dani oni to asoju atun seyin o asoju atun seyin ore wa mojo ku moje polo to ma nje lale jo run ni o ma ba won je eri to tun ma gbon wo re pe kepe sare re ko ma se ku lowo ohun ko ma je ku won tete wa si sare nto na odowo wa odowo wa ìjókòó ẹ̀tànjẹ tí ọ̀pọ̀lọpọ̀ ń jókòó ìhà ẹ̀tànjẹ tọ́pọ̀lọpọ̀ kọ sẹ́sìn ẹjọ́ kọ́ wá sópin jama wàláhì àmọ́jọ́ tá a lọ ẹ̀rú ń bà wá ìjọ bá sọ pọ́ dá ẹ̀sìn wa ní ká ṣe ẹ̀jẹ̀ amójútó ẹ̀sìn wa lójú méjèèjì a gbọ́dọ̀ fi ṣàwádà gbogbo tani ọ̀dá ẹ̀sìn wa ṣe léwọ̀ ká jìnà sí i nítorí wípé àmọ́ èwo láṣẹjọ́ já sí kagbá kò lu akọ́mọ́ sí wa lọ máa ná olùwakọ́dàkùnjọ́ kò sí wa lọ máa lè jẹ́nà kò sí wa lọ́kan nínú àwọn ẹni tí gbọ́ tí sì gbà tí tẹ̀lé tí wọ́n tí ó jẹ́ kí wọ́n soríire oríire látọrọ kó lu akọ́ fún wa láyé oríire látọrọ kó lu akọ́ fi ṣe ti wa lọ́la alqiyama allahumma aizza alislam wal muslimin wa adhilla shirka wal mushrikin ودمر أعداءك أعداء الدين من الكفرة والملحدين ومن شايعهم اللهم كن لنا ولا تكن علينا وانصرنا ولا تنصر علينا وأيدنا ولا تؤيد علينا واهدنا ويسر الهدى لنا اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أن تقضي لنا حوائجنا كلها دقها وجلها سرها وعلانيتها أولها وآخرها ظاهرها وباطنها برحمتك يا أرحم الراحمين اللهم أصلح لنا بلادنا نيجيريا اللهم أصلح لنا بلادنا نيجيريا اللهم أصلح لنا بلادنا نيجيريا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين قوموا إلى صلاتكم يرحمكم الله